sẹ́yìn mo gbọ́ agbára tí ìjọba rí ọmọ ṣá lórí bí a fẹ́ dá àwọn ọ̀daràn ìdúró ẹ̀kíkà mùsùlùmí ìdè káàrùn-ún ìjọba lọ́wọ́ kápá ìlú káàrùn-ún ìjọba lọ́wọ́ kò níbi ká lọ bá wọn àwọn àmà ìjọba náà àmà ìfẹ́ káàrùn-ún ìjọba lọ́wọ́ ni. mọ́sálásí bẹ́ẹ̀lẹ̀ káàtì máa fi àlùkárì tọ́ka àwọn èèyàn ṣe wá sí ìdàgbà bá bẹ́ẹ̀lẹ̀ káàtì àlùkárì tọ́ka àwọn èèyàn ṣe wá sí àárọ̀ bẹ́ẹ̀lẹ̀ ẹ̀rọ mùsùlùmí wá sí mọ́tò bẹ́ẹ̀lẹ̀ káàtì àlùkárì tọ́ka àwọn èèyàn ṣe gbogbo alájọ́ bò àṣìṣe mọ́ àwọn adìmú dàrú sẹ́kọ̀ọ́ tún kan gbogbo wá sí ọkà àwọn èèyàn ló bá yẹ ìdí kúránì wà fún ìyẹn èèyàn kì í gbọ́ àlùkárì kẹ́ mọ́kàn rẹ̀ arọ̀ mọ́kàn àwọn ẹni ìsáájú mọ́kàn àwọn ilé ṣe rọ̀ mọ́kàn wọn arọ̀ ìtòkò bá wà ní bí àwa mùsùlùmí àánú àdúgbò àlè láti fi máa yanjú ìṣòro yìí ayé sì ń dààmú ayé ń dààmú púpọ̀ ìgbétáyà ayé ń kéde sí ti ìgbà kékeré ayé ń lè sùn mọ́ níbo lẹ́yìn mùsùlùmí wà tí ayé ń dààmú tó báyìí tí ìjọba fi ń bu ara ayé tó báyìí. Ẹ̀sìn ní máa ràn lọ́wọ́, ẹni agbára lọ́wọ́, ẹni ìwòsàn lọ́wọ́, tẹ́lẹ̀ tó lé ayé ṣe. Àwọn adájọ́ lọ́gbà tí wọ́n dé, wọ́n bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ lọ́ọ̀bá tó lé ayé ṣe. Àná bíi pé wọ́n bẹ̀rẹ̀ níbi àlùfáà ní fọ́ọ̀kà wọ̀nyí.